bọ̀ sórí ètò yín ètò wa ara elékùn marun síwájú ohun gbogbo mo dúpọ̀ àkọ́dà àṣẹ̀dá ọba dániwáyé ẹlẹ́kùn rí ìkẹ́ ọba àtẹrẹrẹ kárí ayé ọlọ́run tí tèmi èmi ni má ṣe bẹ̀rù kí ni wọ́n ẹ̀yà júdà tó farati bí òkè ọlọ́run àwọn ọlọ́run ọba àwọn ọba ògbénú ndí àṣọlá ògbénú adélébọ̀ ṣubú ọ̀rọ̀ ògbénú ọmọ ènìyàn fọ́hún bí agogo alápá kábí tàbí èmi náà ni olólùfẹ́ yín ọ̀rẹ́ yín àyà yín àbúrò yín ọlámìdí àyànyínká àyà ọlásàn lóye ọmọ wọn nílùú ìrè ọmọ ajílù bí òkun alùpùpù ọ̀sà bá ṣe bí òkun ọ̀lọ́yẹ́nu ajílù bàbá rẹ̀ ní ọjọ́ tí ò ní ẹ̀yìn aráalé àfẹ́ sọ̀rọ̀ lórí ohun tí à ń pè ní òwe ẹ jókòó dáadáa ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ dábọ̀ kí ẹ wá àwọn ẹ̀yìn ẹlẹ́rìn dòdò kẹ wá tiraka ẹ wá wóhùn ìpanu kẹ bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ torí wípé kò sí ohunkóhun tí a máa sọ ní ọjọ́ tí ò ní tí ẹ ò ní kọ́ ọgbọ́n kan àbí ẹ̀kejì nínú rẹ̀ ẹ̀yin aráalé ẹ máa bá wa ká lọ ọjọ́ tí ò ní mo sọ lẹ́ẹ̀kan mo ní a fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí à ń pè ní òwe òwe márùn-ún ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọjọ́ tí ò ní àkọ́kọ́ òwe tí mo máa kọ́kọ́ sọ ni wípé àwọn bàbá wa máa sọ pé kò ṣáàgì lọ́gbẹ́ kò ta ògùrọ̀ lọ́fà kò dédé ọ̀pẹ ògbẹ́ni sókè ṣọ́fẹ́ lorògbó ń roni ìtumọ̀ eléyìí ni wípé kò ṣiṣẹ́ alábàárù kò ṣiṣẹ́ kankan tí mo wálé fún owó sáà máa retí owó ni ní gbogbo ìgbà ọ̀nà owó gan-an lowó ti fẹ́ wọlé àbí ìwọ tó jẹ́ wípé kásùn kàdì ní án àfi kó ṣáà máa sùn ní gbogbo ìgbà ronú rẹ wò wọ́n ohun tí a bá fi ara ṣiṣẹ́ fún òun nímọ̀ ń pẹ́ lọ́wọ́ ẹni ò lọ́lẹ́ẹ̀wé ò kọ́ṣí ọwọ́ o sì gbàdúrà sọ́lọ́run elédùnmarè wípé o fẹ́ dẹni gíga láyé báwo ló ti fẹ́ ṣeṣẹ́ wò àtẹ́lọ́wọ́ ẹni kì máa ń tan ní jẹ gbogbo ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni owó kejì òun ni wípé a kì í mọyì wúrà tí kò bá sọ ìwọ tó níṣẹ́ ọwọ́ lọ́wọ́ wúrà rẹ nìyẹn o ṣe ṣiṣẹ́ yẹn dáadáa kí o bá lè rérè gidi ńbẹ̀ ìwọ tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ báńkì tó wá ń lọ láago mẹ́wàá àbí ìwọ tó ń ṣiṣẹ́ olùkọ́ tó wá ń lọ láago méjìlá tó ò múra sí kan tó ò ní lọ́wọ́ nìsín tí wúrà yẹn bá bọ́ sọnù kò máa ṣe wá mọ̀ kò ṣe é rí mọ̀ torí wípé àwọn eléèbọ gan sàn wọ́n ní opportunity comes but once tó o bá ti sọnù pé nìyẹn ìyẹn ò tún wá jọ mí lójú bí kì í ṣe ọkọ àti aya ìwọ tọ́lọ́run fún ní ìyàwó alálùbáríkà tó ń fi ọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n torí wípé o máa wò pé kò ṣètò o mọ ní lára ní gbogbo ìgbà tó wá sọ di bọ́ọ̀lù tó ń nà gbàgbàgbà ní gbogbo ìgbà tírú aya bẹ́ẹ̀ bá kú àti rírú aya bẹ́ẹ̀ ò máa rọrùn ìwọ tó pe ń tẹ lọ́rùn ní gbogbo ìgbà tó wá torí àìnítẹ̀ lọ́rùn tó ní ọkọ rẹ ò ṣetán tó o bá sọrú ọkọ bẹ́ẹ̀ nù àti rírú ọkọ bẹ́ẹ̀ ṣòro níta tó ìwọ tó o bá sì ti pàdánù nǹkan tó dára àti tún rí ó mọ ń le gan o òwe kẹta ni wípé ẹni tó ní kí ọ̀rẹ́ òun má jọba òun ni kò ní dọ̀rẹ́ ọba ìwọ tó ń wo bí sọmọ làkejì rẹ wípé kó má ṣoríire ìní kan torí wípé wò ì tí dìde ò fẹ́ jẹ́ kí lágbájá dìde ṣé ìwọ ti gbàgbé wípé tí lágbájá bá dìde ó máa rántí rẹ bí wàá ràn lọ́wọ́ láti dìde rí dájú mọ̀ dájú nínú ọkàn rẹ pé ọlọ́run lè tara pé o ràn lágbájá lọ́wọ́ láti dìde kí ìwọ náà dìde o wá torí ẹ̀ tanú orí wípé ọmọ làkejì rẹ fẹ́ ṣoríire o wá mu o wá yí àga lẹ́sẹ̀ rẹ o jẹ́ kó débẹ̀ ọlọ́run tún lè wá ṣàánú rẹ èèyàn bẹ́ẹ̀ kó tún wá pàdé aláàánú èèyàn tó máa gbé dìde níbo ni ìwọ máa wá wà má torí ẹ̀ tanú má torí èrò búburú tó ń rò lọ́kàn rẹ má jẹ́ kó ṣí ọ lọ́nà tó o bá rẹ́nikẹ́ni tó bá fẹ́ ṣoríire lẹ́gbẹ̀ẹ́ rẹ
to si ri wi pe o le ran lowo nibi kan abi ekeji wo o se ran lowo ko je ko dide o le ma san ore fun o sugbon se o mo boyo ohun lo ma gbe awon omo re dide lojo waju elekerin ni wi pe tinu ba bi baba to loju omo re sinu erun tinu baba ba ro tan inu erun le ma ro ele itumo si bi pe e ma je ka ma fi kaka fi ibinu ka fi ba nkan opolopo nkan je nitori wi pe ibinu ma ba kan je ni ki tun nkan se e ma je atori wi pe agbon ka wa bere si ni wiwa kuwa ma je ki ibinu re ma dari re tori wi pe ti o ba ba kan je tan nkan ohun le ma se tun se pa ma tori wi pe ore re da o ko wa ni gbogbo asiri to toju si o lowo patapata lo tu faraje gbo iwo le ro ko fe ba ti e je pelu pe o tu gbogbo asiri le sugbon ran ti wi pe o le mo ran ti oro ti wo gan ti tu fun o le ma ran ti oro ko ti so si lowo to je wi pe tinu ba bi ohun na to ba bere si ni ka oro ti e oju le ti iwo gan ju ohun lo tori re o je ki ibinu ko mo dari re iwo lo ni eto lati ba ibinu wi tinu ba bi ori daju wi ko si mo gbe igbese ni asiko na je ki inu re ro to ko to gbe igbese iya tomo re fo lawo to mu awo to bere si ni fi ya lara nitori pe o fu awo jo tinu re ba ro ton gbogbo apato ti da somo lara so le jina lasiko iru ego to ti fi si lara so ma ku nbe mo e di arora se mo fe so eyi ni ma fi kase gbogbo ohun ti a fi so lato ro ni ma fi kase re lewi pe bi afoju ba lohun yo fo ni loju o ye ka fura nitori wi pe ti ko ba mu nkan lowo o le te kan mole e ma je ka fi oju di enikeni e ma je ka fi oju di enikeni e ma je ka wo wi pe lagbaja kere ko le se mi ni kankan tamedu kere ko le se mi ni kankan ti n ba soro si ki lo fe se e mo foju keri enikeni o ni eni ba ju ni lo o le ju ni sonu patapata mo foju keri enikeni mo tori wi pe iwo ati ore re o mo igba kekere re e jo dagba ni gbogbo kan ko wa ma wo pe ta ni lagbaja to ba n pin orire to ba n pin lofe lofo ko le se orire se iwo leleda to da ni ṣé wọ lọlọrun tó ṣẹdá rẹ táyé bá ń yọ ọ lónìí ò ya ṣọra ó lè yẹ lẹsẹ lẹ kó sì yẹ ọrẹ rẹ lọjọ iwájú a ò ní rí ju báyìí lọ ní ọjọ tí ò ní ẹ ṣeun mo dúpẹ pẹ lọwọ gbogbo ẹyin èèyàn tí ẹ jókòó tí ẹ wo ètò tí ò ní mo dúpẹ lọwọ gbogbo àwọn olólùfẹ mi pátápátá gbogbo àwọn tí wọn ń fi owó ràn mí lọwọ níbi kan àbí ẹkejì mo dúpẹ lọwọ ayàwòrán mi lágbọrọ ọlọrun ẹ ní ya wèrè mo dúpẹ lọwọ gbogbo ẹyin olólùfẹ mi nílé lóko lódò mo dúpẹ lọwọ gbogbo yín pátápátá àwa láò má wá ẹyin láò má bá láṣẹ lẹdùnmàdì ojú tí ẹ fi ń wò wá ò ní fọ etí tí ẹ fi ń gbọ wá kò ní di ọtún di ọsẹ tó ń bọ lágbọrọ ọlọrun ní ọjọ àlàmísì láago méje sí aago mẹjọ a nípàdé ayọ̀ ó dìgbà kan náà ó dàbọ̀.